ti mo tin torobo lojo to ti pe mo dupe mo ri gbigbadura o olorun wa fun mi ni asepe ise ye la layo kin bo layo obile alamina oba dani waye olodakun mo gbagbe mi olodakun mo gbagbe mi olodakun mo gbagbe mi kalabo si ma sunpe sin kalabo si ma sunpe sin kalabo si ma sunpe sin wa bilahi tawfiki olorun ja si ku gere unke o ku gbe oma olorun ja si ku gere a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim wassalatu wassalamu ala sayyidina muhammad wa ala alihi wa ashabihi wa sallim allahumma salli ala sayyidina muhammad al-fatilima ugoloka wale atimilima sabaka nasiru le ake bile ake wale adila siratika li mustaki wa ala alihi akankadarihi wa mikidari li asi subhana rabika rabili isati ama yasifun wa salamu ala imrisolina walhamdulillahi rabili alamin اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد ونعمته لك والملك لا شريك لك أجيج أريكم كنينو إس إسلام أسيج كنينو أقويسي أقويسي إسلام مانو شهادة أن لا إله إلا الله وحده لا شريك لك وشهادة أن محمد عبده ورسوله وإيتاء الزكاة وصوم رمضان وحج البيت لمن استطاع إليه sebila ashhadu an la ilaha illallah ije ri pe ko si kini kan aya folon ko se mi ko si wo ko sokunrin ko sobirin ko si shama ko si le gbogbo to ba ti ni bere yo pada tan na ni yo si pada lopin olorun oba la nikan ni ko ni bere ti o si ni lopin kulu zeivani ilaha la baki gbogbo kan ni o tan olorun oba nikan ni o seku tori de ila ila a ila allah ko si kini kan aya folon wa ashhadu anna muhammad kan ni gbagbo pe anabi wa muhammad o rasulullah ojise olorun oba allah ni wa ikomu salat ka ma gbe mu duro wa ita isakat ta ba ni owo isaka ba wonu owo wa ka yo saka wa zomu ramadan ka gba we ninu osu ramadan wa haji li baiti li man istataha ila sabila ta ba ni owo ta ni agbara ta ni alafia ara ka lo si meka ile oluwa ka lo josin fun olorun ba eyi ta fe mu lo nbe oni ani wa haji li baiti li man istataha ila sabila to ba nipa ko lo si aj lati lo josin fun olorun oba oba leke ola tahala jalale baki ilu meka ni aye ti ile oluwa wa okan gbogbo muslimin si ma nfe lo sibe ka akiri gbogbo agbalaye anabi wa ibrahim alayhi salatu wassalam ni o ko kahaba labe ase olorun ala aji je oran eyan lori muslimin lokunrin ati musulman lobirin to ti balaga to ni lahakaye omo labi ti o ki se eru lati se ile kan ninu igbesi aye sugbon ni ba ni pa lati se ju e kan lo olorun yonu si olorun o si binu si ijoba saudi ti se eto ohun amayederun fun gbogbo eni to nlo si mecca ni ati igba ti a ba ti wo ilu mecca titi a fi pada sile eni to fe se hajj ko gbodo se baje ko gbodo wuwa ese ko gbodo ja iyan ko gbodo jale ko gbodo se sina ko gbodo paro ati bebe lo ni bayi e ma ba mi ka lo aki gbogbo wa kaabo si ilu mecca ile mimo wipe ala wazanla wa marihaba bikun oju ona meta la le gba se haji awon ona meta na ni yi atamat alikra alifrad atamatu eleyi ni igbe arami pelu aniyan umura ninu osu haji ti a si bo arami nigba ta ba pari re kan to ba wa di ojo kejo ninu osu zulhijja a gbe aso arami pelu aniyan haji ti a ba wa pari re tan a pe ran adaya fun eni to ba ni agbara eni ti o ba wa ni agbara yo gba awe meta nigba to wa ni haji to ba wa dele yo wa gba awe mewa yo fi ropo eran adaya
alekira eleyi ni igbe aso ara mi pelu aniyan aji to ba ti gbe aso ara mi tan a lo si kahaba a yipo ile oluwa le meje ta ba wa se leyi tan a lo sa safa ati mariwa ta ba wa se ye tan fun eni to ba ni agbara yo pa eran adaya ti o ba wa ni agbara ti pa eran adaya yo gbawe meta ni ile mimo meka to ba wa dele yo wa gba awe mewa yo fi dipo eran adaya al ifrat eleyi ni igbe aso ara mi pelu aniyan ajinikan yo si daniyan bayi pe allahumma la baraka li hajj yo yipo kahaba ile oluwa le meje to ba ti wa pari yo lo sasafa ati mariwa pelu aso ara mi lorun a ni bo aso yi ti a fi pari ta ba ti wa pari eleyi tan a ni di eran adaya lori eleyi amele yi ti ti daju ninu mayeta yi una ni atamantu awon ti anabi wa muhammad sallallahu alaihi wasallam ti o yakale ki ati gbe aso ara mi awon aye to mo papa julo ni awon bi ti anabi wa muhammad sallallahu alaihi wasallam ti o yakale ki ati gbe aso ara mi awon ara jida won le gbe ti won ni jida ti a ba wa de mi court ki a to gbe aso ara mi a we iwe pe a fe wo aso ara mi a si mu aniyan wa pe a fe wo aso ara mi lati fi josin fun olorun ba ba leke ola ta ba se leyi tan a le fi turari ta ba ni eyi to je ewo nibe ni pe ka ti wa gbe aso ara mi tan ka wa mo re ikana wa ka wa mo si ikan ti o jo mo in ta wa si ni saudi ninu awon kan ta wa na ti mo tabi ka mo wa bebu abi ka mo se rikisi ka mo se ote olorun ba aleke ola ala o ta ko eleyi a wa gbe aso ara mi wa a wa gbe oni mi kan ti nigbati a ti we tan awon obirin awon no wo aso ti won eyi ti won mo wo sugbon awa to ba je pe inu aeroplane la wa abori omi la wa ta fi gba mi court koja awon olutuko wa won so fun wa nigbati a ba de aye na ti a si gbe aso ara mi wa wo lasiko ti a wi ko si live nbe a le gbe aso ara mi lati aye ti kaluku wa ti a ti gbe ra pe an lo si hajj sunna nabi muhammad sallallahu alaihi wasallam una tun leleyi ti a ba ti wa kuro ni mi court igba na ni lati bere telebiya pelu igbon soke fun awa okunrin gbolo na ni wonyi allahumma labaika labaika la sharika lak labaika innal hamda wa ni'mata lak wal mulk la sharika lak okunrin ogbon jake awon obirin na ba wa wi amo won wi ti won ni jeje ti a ba ti gbe aso ara mi ko si aye lati re ikana abi gerun abi fiturari abi lati se ode abi lati wu igi oni gbongbo lati le ko si aye fun iranu ko si aye sina awon obirin oni di oju won ayafi ti won ba ri okunrin ajeji ti okunrin ajeji ba si lo tan won si oju won pada aye wa lati lo umbrella sori bi orun ba mu gbogbo ti awa kakale yi to ba je pe eyan ba gbagbe ni ko si itanran fun eyan gbagbe ni leyin eyi irin ajo wa lo si ile oluwa ni ilu meka nigbati a ba de meka a wo ile oluwa ni imototo pelu ese otun wa a wa igbolohun ba wi pe awusu billahi alazim wa waliyil karim sulqatil qadim min asaitanir rajim allahumma ibtali wa buhaba rahmatik adura yi to lati mo se ni gbogbo masalasi nigbati a ba de aram ada telebiya wa ada duro ninu sunna nabi wa muhammad oni pe ki awo okunrin ka yu apotun wa sile ninu aso aram a wa bere yipo ile oluwa lati bi ale asiwaj a ri na green kan iye okuta dudu tin be ninu kahaba to ba rorun fun wa lati debi okuta dudu yi lati fenu kan o lo be ama asise nla ni ka mo jijadu pe a fe debi okuta dudu yi ti o ba si afani ati debe a wa nawo otun wa sibe a wa igbolohun bayi pe bismillahir rahmanir rahim allahu akbar allahu akbar allahu akbar bayi ni a se bere irokiri ile oluwa pelu odua ni sise ati kika alquran kerim pelu idakeje láì ní gbóhùn sókè jù ní ara sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam òun náà ni wíwọlóhùn báyìí pé rọ̀bánà àtìnà fi ìdíniyà àsánàtà wà fìlẹ̀ hàáhìrátì àsánàtà wákìnà sábà náà eléyìí wà ní àárín àrùkùnmọ̀nì hàmọ́ni sí ajáròlẹ̀ àṣewàj lára àwọn àṣìṣe tí ń bẹ níbi tawaf òun náà ni wíwọ ilé orí kékeré èyí tá a mọ̀ sí ijúròlẹ̀ ismail ìmọ̀ fi ọwọ́ ra ara kahaba pàápàá jùlọ àwa táwa láti ìlú nàìjíríà tawa de bi kahaba awa mo fowo ra awon mi o mo ya photo o la won ya selfie o mo wa send e sori social media kale mo pe awon wa ni kahaba lowo se ye ni po njo si fọlọrun ba abon se kari mi gbogbo eleyi o ku de ka to ninu kahaba
Olorun ba Allah o nikan lo je ka doju ko gbogbo kan wa ka ko si odo Olorun ba ta halajara le ba ki ka si mo ni nbe Olorun ba ninu kahaba ka ma sadua ti a ba ti pari tawaf tan a wa wa yi kan ninu kahaba ayan na fila meji eleyi na nbe ninu sunna ninu raka alakoko a ka surat al fatiha pelu kuli wa Allah leyin raka elekeji a ka surat al fatiha pelu surat al kafirun abi sura ti o ba roro ka fun wa leyin eleyi a wa bo si aye ti a ti lo sasafa ati mariwa ni e meje nigbati a ba de aye yi a ka gboro olorun to so ba wi pe inna safa wal mariwata min shahirillah wa man hajjal baita aw atamara fala junaha alay atawafal dim wa man tatawa ira inna la asakira al alima leyna a gun oke safa a si koju si mariwa leyin ele a dupe fun olorun a tun wa wi gbolohun allahu akbar allahu akbar allahu akbar a gboro to bi le meta a si dupe fun olorun lopolopo a wa si adura ba wi pe la ilaha illa allah wahdahu la sharika la lahu al-mulku wa lahu al-hamdu wa huwa ala kulli shay'in qadir la ilaha illa allah hada ajasa wada wa nasara habda wa aza juda wa asama li azaba wada awa ma sale lo awokunrin ta ba ti wa de bi na green a tun wa po sese si bi tele lo eleyi wa fun awokunrin nikan nigbati abade maruwa a se gege bi a se ni sofa pelu idojuko kahaba a so kai lati maruwa a dojuko sofa a sare nigbati aba ti de aye bi to ti je ka ti sare bayi ni a se se titi a fi pari ipose wa mejeje leyi tin ja si pe ori alawo ko bere lati sofa si maruwa ori ekeji be lati maruwa si sofa eyi ni kika re titi ti o fi pe meje ko si life lati gun keke ti a ilera ba sele si wa ti eyin o ba le fi ese rin obirin to n se alaada lowo abi eje ibimo o le ba wa kopa nitori aye yi o sinu masalasi aram ti a ba ti wa pari eleyi eleyi wa fun awon okunrin nikan a lo ge irun wa iye awa ti a ba daniyan umura nikan awon okunrin a ge irun ori wa awon obirin naa awon naa ge irun ti won ni odi won ori omo ka bayi ni a se pari umura leyin eyi a lo bo aso olami wa kale atokunrin atobirin ta ba ti wa bo aso naa kale a wa bere telebiya wa ti a ma so gbolohun bayi wipe allahumma labbaika labbaika la sharika laka labbaik innal hamda wa ni'mata laka walimulk la sharika laka labbaik allahumma labbaik labbaik la sharika laka labbaik innal hamda wa ni'mata laka walimulk la sharika laka ojo kejo ninu osu zulhijja eti a mo si yawmal talbiya ijo yi ni gbogbo alalaji oju yaya ti a tu yaya ti a mo lo si mina won fe ka de si mina before ki irun suri toto irun lopo merin a mo fi kira ka meji meji ni ti a npe ni irun kosri won fe ka sun mina moju di ojo keji ti o je ojo arafa eyi ni oba gbogbo ojo won ti fe ka lo si arafa siwaju korun to yo ti a si kuro ni arafa nigba ti orun ba ti nwo amisi ti wa loke arafa ti o je patako ajuwe gbogbo bi ti a mo rin si ninu kan ti ko da ka se loke arafa elomi to ba ti debe yo fe gbiyan pe dandan kongun oke arafa be ko ti aye ba wa lati debe lati goke arafa ba laifi ti o ba saye ati gbogbo en to rogba yi ka oke arafa oke arafa na ni gbogbo wajo wa tori isesi wa ni Nigeria papa julo awon mo Nigeria ta ba ti wa doke arafa awon mi do fe mo lura won je ki n goke je ki n gunbe je ki n gunbe e ma je agbese ile e ma je agbede ita ka se pelepele loke arafa oke arafa irin ati ki irun suri ati ashi pelu raka meji meji suri ati ashi ko ni nafila ni bere ko ni ni pari koda ko ni laarin a wa loke arafa a ma se telebiya a si ma se awon adua lopolopo awon asikaru lorisirisi gbogbo apawata a mo ni belon olorun gbadura temi ati wo yo gbadura enikan kan wa olorun ja si lasan ara nabi wa muhammad olorun ma ja si lasan olorun ma ja si lasan ibi adura ta ima wa ama o olorun ma ja si lasan sinu esin ta ima wa ama olorun ma ja si lasan o ninu awon adua ti woni ka mo se loke arafa na ni gbolohun ba ye pe allahumma inni a'udhu bika minal kufri wal fakr wa minal azabil qabr la ilaha illa anta ni aye oke arafa ko solowo ko si talika gbogbo eni ba ti e lowo a ni mo ku lowo ni gbogbo talika to wa nbe a ni dara wa mo aye yi gbogbo to ba ni lagbara ati po ye ye ape afi ko so kale olohun to bi loba tanto olohun tabadara fa didede tabadara fa didede
olowo si oni ilu meka tabadara fadidede tabadara fadidede tabadara fadidede olowo si oni ilu meka tabadara fadidede to ba ti wa di ni iwo orun gugu patapata atokunrin wa atobirin wa a wa ma lo si Muzdalifa ninu sunna nabi wa Muhammad sallallahu ta'ala alaihi wa sallam tabade Muzdalifa yi ibe lati ki magrubi ati isai aye ti mo nwi yi inu koriko ni teyan ba je president aye to ba wa nibe e ni mo ko ni a jo sun inu koriko moju na ni gugu apawata a wa sun be moju ijo odun ile ya gangan iye ni ojo keji arafa ninu awon kan ti a fe ka se ni Muzdalifa a o kon be ni pe a fe ka ma sa kuta kale lai ti ki magrubi ati isai iye okuta ti a ko lo si jamura lati lo so ko asetan elomi wa je Muzdalifa ko ti si jo se kokan folo oba ko ti ki magribi ati isai yo lo ma sa kuta ka kiri afa igba ile bi ka ma se rikisi iwa ote tembeleku te to a gbe si na ko to a lo mo se si na nibe yen afa igba ka fi beru olorun oba ka fi lo gbe si aye wa nigba ta wa ni Muzdalifa ati ta ba ti kuro nbe tan ati ni gbogbo ojo aye wa ti ile ba ti wa mo a wa sa okuta gugu apapata lokunrin wa ni lobirin wa ni a ma lo si mina lati lo so awon oko won yi yi ti a pe ni oko asetan ni bayi ati di aye ti a ti so oko yi ti a pe ni jamaratul kubra gbolohun ti a ma wi ni a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim allahu akbar allahu akbar allahu akbar titi ti a fi so oko meje to wa ni o wa yi tan ninu awon iwa ta fe ka wu nibe na ni pe ka ma so konstani lowo ka ma wa fi agidi so ka ma wa so awon oro anu awon oro alufansa elomi lati Nigeria to ba debi ori jamara yi in ti o ma wi ni pe isupa leyin mi esu lori buruku esu eni iya esu eni epo esu eni egbe lo to nti won wi na adua ni ama won ma wa fi agidi esu lori buruku esu iya esu kinikan ka ma ju oko nla pako fifun ara eni koda awon mi o ju aso ti won wo sorun ti won wo mo won lo ju si satan gbogbo eleyi koda ni jamara aniyan to ye ka ni nbe na ni pe a lo be lohun oba ka de wa ma tafakuro nipa olohun to ba di aye ta wi o je ko le mo gburuko olohun oba ko le mo ronu nipa olohun oba ni ki je pe ko wa mo se pe ko ru gbo on sadua ni jamara ta ba ti wa pari eleyi e to kan na ni pe ka lo pa eran adaya ta ba ti wa pe eran adaya tan a le je nbe a le fun yan je nbe ama akiyesi kan laarin yi ta ba wa nilu saudi a mo sanwo fun ijoba saudi awon ni o ba wa pa awon si ni o ba wa seto e o le moju kan o si le ma foju kan so nigba ta wa de saudi tan to so pe owo to san fun eran adaya won je ko ri eran e won paro won iseki leyin ye awon okunrin afariwa awon obirin awon na ge ninu orun won eyi to se dede omo ka ti a ba ti wa pari eleyi ta ti pe eran adaya wa tan ti a ti ge ori wa tan atokunrin wa atobirin wa a le bo so ara mi wa a le bo kale ninu nta le se nigba ta ti bo so ara mi wa na kale ni pe a le baya o wa se sani ta ba ti wa so oko wa meteta to ti pe nijo keta odun ileya ijo odun ileya gangan gbogbo wa mo yo ni mina inu wa mo dun a mo sodun a mo rerin a mo yo mara wa a mo salama sira wa a si mo nibe lohun a mo se adura to wa di jo keta ti waju ki orun to wo a ti ku ni mina ko wa je dada eni ti orun ba wo ba ni mina yo sun moju ko de ko yo ku ni mina a ti mo lo si kahaba ni bayi a ti n ba irin ajo wa lo si ilu meka lati lo se tawafu le wahada eyi ti a mo si tawafu idagbere eyi ti o je ifi opin si awon oran yan ise hajj eyi ti gbogbo wa gudo se ayafi obirin to n be ninu alhad abo n be ninu eje ibimo ilu anabile agule si bayi ali madinatu nabawiya iye ibi ti anabi wa muhammad sallallahu alaihi wasallam ibi ti anabi ku si ki a ba gbagbe pe anabi se jira lati ilu mecca wa si medina ni kini a lo se ni medina a lo se sihara won ti lati anabi wa muhammad ninu ilu medina a lo sibe lati lo se sihara a daju ko sari anabi wa muhammad ti a ba debe yo ni adu ati a se nibe ka ma gbagbe pe a lo mo ti lati anabi wa muhammad ni ilu medina eleyi o si ninu oran yan ise aji kì í ṣe dandan àti pàápàá jùlọ àwọn orí ńláńlá tó wà ń bẹ̀ ó bù háyà gan
tabawa debe assalamu alaykum salabi wa muhammad sallallahu alaihi wasallam a wole pelu se tun wa nta mo wi ni pe bismillahir rahmanir rahim wa salatu wa salamu ala rasulillah a'udhu billahi al azim wa jahil al karim sultanul qadim mina sultanir rajim allahumma iftah li abwabi rahmatik leyin yi awon yan nafila meji ninu masallati nabi wa muhammad ile ni a pe ni nafila tahiyatu li masjidi nafila yi o da ki ayan ni aye ka ti won pe ni rudo laarin sare anabi wa muhammad si minbari anabi wa muhammad tabi aye kaye ti o ba ro olorun ninu masallasi ta ba ti wa sile tan a dojuko sare anabi wa muhammad awa igbolohun bayi pe assalamu alayka ayuha nabi wa rahmatullahi ta'ala wa barakatu ta ba ti wa wi eleyi tan awa koju si apo tun wa a koju si kibla pelu igbolohun bayi pe allahumma rabba ashida wa titaman wa salatu li qahima ati muhammad wa wasilati wal fadilat wa la yatalu fiha wa fasahu ma qama muhammad alladhi wa asita inaka la tuful mihad layyi ayi si sare alifa akoko na ma si sayidina abubakri assalamu si bayi pe assalamu alayka ya abubakri ta ba wi eleyi tan awa yi si apotun wa a koju si kahaba a igbolohun bayi pe allahumma gifrilahu wa rahamuhu wa do halihu leyin yi atun yiji si apotun wa sabi elekeji sanabi wa muhammad ye sayidina umar ayun salama so na bayi pe assalamu alayka ya umar atun wa yi sapotun wa apoju si kibla pelu gbolohun bayi pe allahumma gifrilahu wa rahamuhu wa do halihu ta ba pari ele awa se siara lo si ite ilu medina ti amuruko yen si alibakia ni ibi ti sayidina umar ye alifa keta sanabi wa muhammad ibi ti won si si pelu gbolohun bayi pe assalamu alaykum ala diharo mina li mu'minina wa li muslimina wa ina insha Allah bikum la yakum mashia alullah lana wa lakum afia leyin eleyi ti a ba lagbara ka lo masalasi kuba ka si ki irun nibe fun en to ba ni agbara olohun ma se meka lewu ẹni kankan wa allahumma amin awa tanki kudabo awa laoki kudabo ero meka awa tanki kudabo awa laoki kudabo gbogbo apata awa tanki kudabo awa laoki kudabo ero tin lo le oluwa awa tanki kudabo awa laoki kudabo tabadara fadidede tabadara fadidede olowo si oninu kaaba tabadara fadidede ibolola osi oninu kaaba tabadara fadidede o ti dara fa olaloye o ti dara fa olaloye olowa bere de bibalu o ti dara fa olaloye o ti dara fa olaloye o ti dara fa olaloye olowa bere de bibalu o ti dara fa olaloye je ka lo kabo abe olohun je ka lo kabo abe olohun gbogbo wa ta n lo si ilu meka je ka lo kabo abe olohun ko mama lekan abe olohun ko mama lekan abe olohun gbogbo wa ta n lo si ilu meka atawa ta ti lo si ilu meka ko mama lekan abe olohun àwọn lọ kábọ̀ náà láwí ilé àwọn lọ kábọ̀ náà láwí ilé ká má ṣe jábọ̀ nínú balò ká má là lọ dé tábà lọ ṣáájú àwọn lọ kábọ̀ náà láwí ilé gbẹmílẹ́kẹ́ ọ̀tá mi téńté gbẹmílẹ́kẹ́ ọ̀tá mi téńté ọ̀tá wà nísàlẹ̀ kémi wà lókè gbẹmílẹ́kẹ́ ọ̀tá mi téńté ká múra ká ṣẹ́sìn dáadáa àmúra kásẹ̀sìn dáadáa. Orí ibi tá ń lọ ọmọ tó débẹ̀ o gàmúra kásẹ̀sìn dáadáa. Orí ibi tá ń lọ ẹsẹ̀ ò débẹ̀ gàmúra kásẹ̀sìn dáadáa. Ọlọ́run a fi wọ́n lé ẹ lọ́wọ́ Ọlọ́run a fi wọ́n lé ẹ lọ́wọ́ kàn má máa kú kàn má máa sọ̀nà. A fi wọn lé ẹ lọ́wọ́ kàn má máa kú kàn má nù ṣáájú. A fi wọn lé ẹ lọ́wọ́
afi won le lowo kamama ku kamanu sajo olo afi won le lowo kamama ku kamasare afi won le lowo kamama ku kamanu sajo afi won le lowo to ba doro ma se mi ni kosi to ba doro o mama se e wa ni kosi to ba doro o gbogbo nti mo ba lafia kojo ma je nko won ta tekun suli jalale wa le ye pira mi ma je nfi ni ra lole aye mi to ba ti ga mu mama ta ni goro medina mayo wale laike o ba olohun to ba ti ke anabi tan ni gorolu meka mayo nile laike o ba olohun oya anabi wa muhammad sallallahu alaihi wasallam baba fatima muhammad sallallahu alaihi wasallam anabi wa muhammad sallallahu alaihi baba ruka ya muhammad sallallahu alaihi wasallam baba foju kanabi hawa otise awa oma ajo awa oma ayoni awa oma awa oma ajo awa akaye egbegma awa oma wajadina surura wajadina suru eni mana lo ye ga tele wa jadina surura wa jadina surura.